Iberu Oluwa. Iberu Oluwa mu ekunrere ibukun wa sinu aye kristeni. Bibeli wi pe ibukun ni fun gbogbo eni ti o beru Oluwa ti o si rin ni ona re. Nitori ti iwo o je ise owo re, ibukun ni fun o, yo si dara fun o. Aya re yo da bi ajara rere leso pupo ni afin ile re. Awon omo re yo da bi igi olifi yi tabili re ka. Kiyesi pe be ni a o bu si fun okunrin na ti o beru Oluwa. Orin Dafidi ori keji din la doje ese kini titi di ese kerin. Eko awon omo Olorun ni lati beru Olorun ni oko won. Ohun ti a le pe ni amuyangan iwa eni ti o ba pe ara re ni kristeni ni a le pe ni iye iberu Olorun ti o wa ninu ojuse re. Bi eniyan yo se ni aseyori si ni ile aye o ni se pelu bi a se beru Olorun si ni gbogbo akoko. Olorun yo bukun gbogbo awon ti o ba gbiyanju lati te Olorun. Eleda yo ri daju pe gbogbo awon tin fi ojojumo sin ni sise rere won ko ni kabamo ni abe akoso bo ti wu kori. Adura Olorun olufe ko mi bi mo se le feran re ki n si ni iberu re. Je ki n fi iberu re si ohunkohun ti mo ba n se ki emi le se aseyege. Ran mi lowo lati le bori idanwo fun mi ni agbara fun ise ododo ki n le je anfani re titi ojo aye mi gbogbo ni oruko Jesu Kristi ni mo bere. Ami.